Orin Dáfídì Kejilelogbon. Ìbùkún ni fún àwọn tí a dárí ìrékọjá wọn jì, tí a sì bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà, ẹni tí Ọlọ́run kò ka ẹ̀ṣẹ̀ rẹ̀ sí lọ́rùn, àti nínú ẹ̀mí ẹni tí kò sí ẹ̀tàn. Nígbà tí mo dákẹ́, egungun mi di gbígbó dànù nípa ìkérora mi ní gbogbo ọjọ́. Nítorí pé ní ọ̀sán àti ní òru, ọwọ́ rẹ wúwo sí mi lára. Agbára mi gbẹ tán gẹ́gẹ́ bí ooru ẹ̀ẹ̀rùn. Èmi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi sí ọ, àti pé èmi kò sì fi àìṣòdodo mi pamọ́. Èmi wí pé èmi yóò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún Olúwa, ìwọ sì dárí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí náà, jẹ́ kí gbogbo àwọn olódodo máa gba àdúrà sí ọ, ní ìgbà tí a lè rí ọ. Nítòótọ́, nígbà tí ìṣàn omi ńlá bá ru sókè, wọn kì yóò lè dé ọ̀dọ̀ rẹ. Ìwọ ni ibi ìpamọ́ mi. Ìwọ yóò pa mí mọ́ kúrò nínú ìyọnu. Ìwọ yóò fi orin ìgbàlà yí mi ká. Èmi yóò kọ́ ọ, èmi yóò sì fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà tí ìwọ yóò rìn. Èmi yóò máa gbà ọ́ ní ìyànjú. Èmi yóò sì máa fi ojú mi tọ́ ọ. Má ṣe dàbí ẹṣin tàbí ìbáka tí kò ní òye. Ẹnu ẹni tí a gbọ́dọ̀ fi ìjánu bọ̀, kí wọ́n má bàa súnmọ́ ọ. Ọ̀pọ̀ ìkáàánú ni yóò wà fún ènìyàn búburú, ṣùgbọ́n ìfẹ́ Olúwa tí ó dúró ṣinṣin ni yóò yí àwọn tí ó ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa ká. Ẹ yọ̀ nínú Olúwa, kí ẹ sì ní inú dídùn, ẹ̀yin olódodo. Ẹ sì máa kọrin, gbogbo ẹ̀yin tí àyà yín dúró ṣinṣin.